àwọn mùsùlùmí ní nàìjíríà ni gbogbo wọn parapọ̀ ó yá kí n sọ pé ní south west ìṣá ni wọn wá parapọ̀ sí ìlú ọjọ́ta yìí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún ìlú gaza fún àwọn ará gaza nínú ogun tí wọ́n ń jà yìí àwọn agbàdúrà fún gaza gẹ́gẹ́ bí bàbá adébóyè náà ṣe ní kí wọ́n gbàdúrà fún israel àwọn náà wá ṣe tí wọ́n bá yẹ wá gbàdúrà fún gaza ìran ọmọ yorùbá wọ́n ti pínra wọn sí méjì àwọn kan mú àwọn kan wọ́n wá ń gbàdúrà fún àwọn orílẹ̀-èdè méjì tó ń jagun pé ọlọ́run ṣàtìlẹ́yìn fún kan bẹ́ẹ̀ náà làwọn kàkọ́kọ́ náà ṣe sọ pé kọ́lọ́run ṣàtìlẹ́yìn fún israel ó pa gaza lẹ́nu àwọn ilé náà ti sọ pé kọ́lọ́run ṣàtìlẹ́yìn fún gaza ó pa israel lẹ́nu ìdí agbára adé nù òun nu bẹ́ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ rárá o pak moto jọ ni o ṣe pé iṣẹ́ ńláńlá la fẹ́ lò bẹ́ẹ̀ iṣẹ́ ńláńlá gidi kan la fẹ́ lò ìlú ọjọ́ta lélẹ́yìn abiola garden lẹ́yà wà yìí lọ́jọ́ta kẹ́lá wà yìí.